ọmọ nìyí ọmọ lẹ́yẹ ọmọ làwòrán èrè o ọmọ ní kókó ayé. ọmọ nìyí ọmọ lẹ́yẹ ọmọ làwòrán èrè o ọmọ ní kókó ayé. àpáta dé àpáta pààrọ̀ ewì dé ọmọ nìyí ọmọ lẹ́yẹ ọmọ làwòrán èrè ọmọ ní kókó ayé. ẹni wáyé tí ò rí bí irú wọn ní kọkùnrin bí iṣu Èdùmàrè jẹ́ ń bí tèmi má jẹun wáyé asán o. ọmọ Ògúnléyé ní sọjọ́ ìbí tá a wá bá a jó tá a wá bá a dúpẹ́. Ògúnléyé gold Daniel onílọ́dún rẹ̀ kú ọdún o. olóríire ọmọ alálùbáríkà ọmọ abojú-yoyo bí náàlẹ́ àbáramì ní jọjọ bí ẹja tí ń gbénú omi. onílọ́dún rẹ̀ Daniel gold happy birthday to you. abọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó fi é fún wa ọba tó dá ọ sí ọba tó pa ọ́ mọ́ ọba tó mú kó wà láàyè ọba tó mú kó wà láàyè. èmi mọ̀lé rẹ mo mọ̀lé bàbá rẹ. Ìkọ̀lé Èkìtì ní í ṣe lé bàbá tó bí ọlọ́mọ ó yá máa gbọ́ bí wọ́n ti koríkì yín. ìwọ lọmọ ẹlẹ́kọ̀lé ọ̀bálayé aṣọ. Ìkọ̀lé èrú má sọ ṣe ó tà lábòsè. Ìkọ̀lé èrú má sọ ṣe ó tà lábàkókò. èyí sojúrú lórí hàn ẹ̀sìn jálẹ̀ tí hàn ni. Ìkọ̀lé lọmọ olóṣè méjì takọtabo ọmọ olóṣè gbárí mìrìmì gbárí bìtì kanlẹ̀. ìwọ lọmọ amúkútàrí àlàsójú ẹ̀bọ kẹrù bá dijẹ. ọmọ amúkútàrí àlàsójú ẹ̀bọ kó gbèrè má o. ògbèrè kó bá wò lónìí lúlẹ́rìn ẹ̀ àwòtọ́lá. Ìkọ̀lé mi dájú polúwọ̀ bọ nípo sunsun. Ìkọ̀lé pajá súlé ó polúwọ̀ sẹ́yìn kúlé òde. ajá nìkan ni mo yọ̀ jẹ méye ọjọ́ olúwọ̀. Ìkọ̀lé ìrùmú ni ṣe ó módùdí oníṣẹ́ bọ́. ó sọdún èyí wàá ṣe mí yìí sí. orí ẹjẹ́ kó o dàgbà lágbà orí ẹjẹ́ kó o pẹ́ láyé orí ẹjẹ́ kó o ṣe tọ́ máa ń ṣe fún bàbá orí ẹjẹ́ kó o ṣe tọ́ máa ń ṣe fún yeye. lágbára lọ́wọ́ Elédùmarè ọba àwọn òbí rẹ wọn ò ní mọ sàárè rẹ. ìyá àti bàbá rẹ àwọn ni wọ́n ní kí n máa kíyọ wọ́n ní happy birthday to you o and we all wish you long life and prosperity.